orúkọ mi ni Alhaji Abdulsalam Sanyaolu Charles Olúmọ Àgbákò. A bí Alhaji Abdulsalam Sanyaolu ní nǹkan bíi ọdún 17 sẹ́yìn 97 years ago sí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Charles Olúmọ Àgbákò bẹ̀rẹ̀ eré ṣíṣe gẹ́gẹ́ bí ọmọ kékeré ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní abúlé rẹ̀ ní ìlú Abẹ́òkúta. Lẹ́yìn eléyìí ni ó gba ìlú Èkó lọ níbi tí ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí atọ́kọ̀ṣe mechanic ní àdúgbò Alákìjà ní Mushin. Àdúgbò yìí ni Charles Olúmọ ti pàdé ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n jọ dàgbà láti abúlé. Ọ̀rẹ́ rẹ̀ yìí tí ó jẹ́ ẹlẹ́sìn Kristẹni ni ó sọ fún Abdulsalam Sanyaolu Àgbákò wípé òun ń lọ ilé ìjọsìn láti lọ ṣe ìgbáradì eré òpin ọdún, eré Joseph àti Maria tí wọ́n máa ń ṣe lọ́dọọdún. Ọ̀rẹ́ yìí ni Àgbákò tẹ̀lé lọ sí ilé ìjọsìn tí ó sì ń fojú sí bí wọ́n ṣe ń ṣe ìgbáradì rìásà eré náà. Ọ̀kan nínú àwọn òṣèré ọ̀hún, ẹni tí ó ń kópa gẹ́gẹ́ bí Joseph, ni ó yarí wípé òun ò ṣeré mọ́. Èyí ló fà á tí Abdulsalam Sanyaolu tí a mọ̀ sí Àgbákò ṣe gbà láti kópa gẹ́gẹ́ bí Joseph nínú eré náà. Báyìí ni iṣẹ́ eré orí ìtàgé ṣe bẹ̀rẹ̀ ní pẹrẹu fún Sanyaolu, tí ó sì di ẹni tí wọ́n ránṣẹ́ pè láti ìjọ kan sí ìkejì, yálà láti wá bá wọn ṣe eré ni tàbí láti wá kọ́ wọn bí wọn ó ti máa ṣe eré orí ìtàgé. Ìmọ̀ràn tí àwọn ọmọ Ẹ̀gbá tí wọ́n wà nínú ìjọ aládùúrà yìí gba Sanyaolu wípé kí ó dá ẹgbẹ́ òṣèré akọ́ṣẹ́mọṣẹ́ sílẹ̀ bíi ti Hubert Ògúndé ni ó tẹ̀lé tí ó fi dá ẹgbẹ́ òṣèré tirẹ̀ sílẹ̀. Ó pe orúkọ ẹgbẹ́ òṣèré ọ̀hún ní Olúmọ Theatre Group. Fúnra Abdulsalam Sanyaolu ni ó sọ ara rẹ̀ ní Àgbákò, kì í ṣe ẹnikẹ́ni ni ó fún ní orúkọ ọ̀hún. Ẹ̀wẹ̀, orúkọ líle yìí ti kó ipa mánigbàgbé nínú ayé Charles Olúmọ Àgbákò. Lára àwọn akẹgbẹ́ Abdulsalam Sanyaolu nínú iṣẹ́ eré orí ìtàgé ni a ti rí Lérè Pàímọ́ tí a túmọ̀ sí Ẹ̀dá Onílé Ọlá, Jimoh Aliu, Papa Lolo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ́ wo gan ni Charles Olúmọ Àgbákò ń ṣe láàrin ANTP àti TAMPAN? Méjèèjì ni o, mo ṣe TAMPAN, mo ń ṣe ANTP, ọmọ ni ọjọ́ fèmí. Ní ẹni ọdún 97 years, ǹjẹ́ Charles Olúmọ Àgbákò tún lè ṣe eré orí ìtàgé mọ́ bí? Mo lè ṣe o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fi irú bàbá àgbà bíi Alhaji Abdulsalam Sanyaolu tí a tún mọ̀ sí Charles Olúmọ Àgbákò jíǹkí ẹ̀ka amúlùúdùn àti iṣẹ́ eré orí ìtàgé ṣíṣe ní ilẹ̀ Nàìjíríà. Àgbà ò ní tán lórílẹ̀. Ibí yìí la ó rí dé fún tọ̀sẹ̀ yìí títí ọjọ́ mẹ́jọ tí a ó tún máa pàdé ara wa. Wálé Morakinyọ̀ lórúkọ tèmi, Wálé Social. Ire o.